Klapon parishi yi ti gbogbo wa ni ko ma gbodo baje e je ka pa opo ka jo gbe o gbe kemi gbe ori radio ijo Klapon parishi e yi ta tin pa ro jo yi bi pe a se ajodun ikore o ti de o ojo Sunday gangan ni ajodun ikore Klapon parish ijo Klapon parish pe omo odun 38 years ha 38 years lori oke eti Klapon parish yi wa ari baba soro ijo mimo ijo celestial church of christ ni london yi okan gbogi ni ti ijo Klapon parish yo e je ka tuya ya ka wa ba ijo Klapon parish se ajose ka ba won se ajoye ka ba won je ka ba won mu ni on the 29th of this month iye ni pe ori irede o gbo adura si ngba lori oke yi adura ngba lowo lowo yo si ma gba titi aye raye aye aini pekun amen ijo ti ra baba mi si ngba fun re ani ni London yi Klapon parish te ri okan gbogi ni gba o labi akoso baba wa adegun oba mi oke on lo fi ase ituide ijaide si owo baba yi nitori pe adura ngba ninu ijo Klapon parish ojo ori ikore yi ani on the 29th of September iyen Sunday to nbo yi ma so pe ogbo ko le gbo ko so fun alejo ki alejo gbo ko gbo ko so fun ni le pe ijo Klapon parish nse ajodun ni on the 29th iyen ninu osu titi awai wa ko wa to olorun ba wo ko ri pe re bayi ni olorun ba ani adura ngba lori oke yi akaimo yin so pe awon ti lo sinu ijo mimo kaakiri agbaye amo awon obajule olorun ba pade gbo o ti denu ijo yi ne emi o mo n gbadun ijo yi ibi ti mo ti n je ori ofe yi ti emi niyen emi oba taiwo olariwajo mojimo lo n pe gbogbo eniyan wipe ma bo ninu ijo celestial church of christ iyen Klapon parish ni ojo Sunday yi mo si ki gbogbo eyin egbe esin role ninu ijo Klapon parish a o jo ma ri ire bayi pada wa se o ire bayi loju owo ri ire loju eyan yo ma ri ori on 29 iyen ijo Sunday to n bo e tuyo yo e o ba se ajoyo Klapon parish ire o ire kankan o da